Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn ọ̀nà ìgbàgbọ́ sóhun mi ló jọ dìrọ̀. Ewé ń jẹ́. Ilala alawalu alakiru asọhiru abatinu Ọlọ́run ọba ìwọ ló pamọ́ ìwọ ló fara jáde yé aláràgbà yìí dàníyàn ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Today I want to explain how to use pepper, salt, and red oil. If you are a kind of person that always complain about money, yes, you complain about money, you always borrow, yes. If you never spend one, you will never get another one. I will advise you to use this tip. So the problem now is that, you see this tip, I am going to explain it in Yoruba language. Though the tip is very simple, but there are some words that I cannot be able to translate to English language. Yes. This tip is very powerful. Ó ní agbára gidi gan. Ó ní agbára. Iṣẹ́ ayé ìjọ ni. Tá bá jẹ́ nìkan tó jẹ́ pé a máa ń complain pé ẹ̀dáwó ó ń dani láàmú. Ó gbé ọjà sílẹ̀, wọ́n patronize ẹ̀. Ó ń tajà lọ́jà, wọ́n ń gbà ẹ́ kọjá. Tàbí nǹkan míì tó tún yàtọ̀ sí tó ṣàjẹmọ́ nǹkan pé tó o bá ti ná kan tán o kiri mi kàkà kí wàá fi lọ́mọ wá nǹkan burúkú kiri gbìyànjú iṣẹ́ ìwò ó ní agbára gidi gan. Yes, it's very powerful and very, very effective. Very powerful and very, very effective. So kí ni nǹkan tí a fẹ́ wá? Ẹ rí pé mo wọnú ìwé torí pé ó ní gbólóhùn tí kò ṣe translate sí English language. Ìwọ tí èdè Gẹ̀ẹ́sì ẹ bá dán ẹ lójú dáadáa, màá fẹ́ kó bá mi translate ọ̀fọ̀ yìí sí English language. Tẹ́ bá ti lè translate ẹ̀ sí English language, ẹ dákun ẹ ṣàánú àwọn tí wọn gbọ́dé tiwa náà tó dẹ̀ wù wọ́n láti ṣe. Ẹ wò àtàjọsìn mélòó la fẹ́ wá? 9 péré, àtọkùnrin àtobìnrin. Ẹ jẹ́ ká wá ta àjọsìn 9. Sáà ti rá ta àjọsìn 9, ẹ jẹ́ ká lọ kúnná lójú ọlọ dáadáa. Tá a bá ti lọ ata àjọsìn kúnná lójú ọlọ dáadáa, ẹ wá jẹ́ ká tẹ̀ nífa èjì ogbè. Ẹ jẹ́ ká tẹ̀ nífa èjì ogbè ní kóòdù ilẹ̀ Yorùbá tiwa torí pé kóòdù ni dọ́ọ̀tì mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ báyìí, dọ́ọ̀tì mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ báyìí, kóòdù ni àmọ́ ó ní mí nílẹ̀ Yorùbá púpọ̀. Ifá èjì ogbè, ẹ jẹ́ ká tẹ̀ nífa èjì ogbè. Ojú odù kọ̀ọ̀kan ẹ wá jẹ́ ká buyọ̀ sí ojú odù kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé tá a bá tẹ ifá èjì ogbè 1 2 3 4 5 6 7 8 odù ẹyọ kọ̀ọ̀kan pọ́ìntì kọ̀ọ̀kan yẹn ẹ jẹ́ ká buyọ̀ sí. Tá a bá ti buyọ̀ sí, ẹ jẹ́ ká pe ọfọ̀ yìí sí. Ẹ wò ó tí wọ́n bá ti de ọwọ́ ẹ̀, tí wọ́n ti de ẹsẹ̀, tí wọ́n ní òní fi ṣe nǹkan rere, gbìyànjú iṣẹ́ yìí. Ìwé ọṣẹ kan yọ kan péré ni. Tẹ́ bá tún fẹ́ tún wẹ̀ tún ṣe ni. Ata àjọsìn 9 ẹ jẹ́ ká lọ kúnná. Ẹ wá jẹ́ ká tó bá ti kúnná dáadáa, ẹ jẹ́ ká tẹ̀ nífa èjì ogbè ojú odù kọ̀ọ̀kan. Ẹ bu iyọ̀ ìsebẹ̀ sí ojú ẹ̀. Tá bá ti bu sí, tá bá ti pe ọfọ̀ sí tán, ẹ jẹ́ ká dẹ epo pupa sórí ẹ̀. Ẹ wá jẹ́ ká fi po ọṣẹ ìwẹ̀ kan péré. Ọṣẹ ìwẹ̀ kan péré ẹ jẹ́ ká fi po. A lè ṣe irú ẹ̀ bí 3 tàbí 7 ká fi wẹ̀ léraléra fọ́jọ́ 7 tàbí ọjọ́ 3. Tá bá ti wá
tẹ̀ní ìjù ibi tá a ti bu iyọ̀ sí ojú odù fáyẹn ọ̀fọ̀ wo la fẹ́ pèsè ẹ jẹ́ ká gbẹ́nu sí lójú ọlọ ẹ má jẹ́ ká kókó lójú ọlọ ẹ jẹ́ ká gbẹ́nu sí ká sọ pé aláwòrò ń kódà èdè tẹ́ ẹ dèmí lágbájá ọmọ lágbájá lánàá mo ti rí mo sì ti tú nítorí pé ẹ̀fún kì í fún ata kó má lè tani lẹ́nu ẹ̀fún kì í fún ata kó má lè tani lẹ́nu ẹ̀fún kì í fún ata kó má lè tani lẹ́nu èdì kì í di iyọ̀ kó má lè dùn ọbẹ̀ èdì kì í dùn iyọ̀ kó má lè di ọbẹ̀ èdì kì í di iyọ̀ kó má lè dùn ọbẹ̀ ẹ̀fún kì í fún epo kó má lékè omi ẹ̀fún kì í fún epo kó má lékè omi ẹ̀fún kì í fún epo kó má lékè omi gbogbo ọmọ aráyé ni wọ́n mọ̀ pé wà ta ò dáa àmọ́ tí wọ́n bá ti jí ni wọ́n fi owó ńláńlá wá ta kiri gbogbo ọmọ aráyé ni wọ́n mọ̀ pé wà ta ò dáa àmọ́ tí wọ́n bá ti jí ni wọ́n fi owó ńláńlá wá ta kiri gbogbo ọmọ aráyé ló mọ̀ pé wà ta ò dáa àmọ́ tí wọ́n bá ti jí ni wọ́n fi owó ńláńlá wá ta kiri ẹ má fi owó ńláńlá wá ta kiri mọ́ èmi lágbájá ọmọ lágbájá ó ní kẹ́ ẹ má fi owó ńláńlá wá kiri lórí iṣẹ́ báyìí tí mò ń ṣe ẹ jẹ́ ká ṣàdúrà lórí ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ẹ rí nínú gbogbo ọ̀fọ̀ tá a pa yìí ìjà àríbì kan bẹ̀ tó jẹ́ pé ó wà against Ọlọ́run ìjà àrí ọ̀rọ̀ kan bẹ̀ tó sọ pé ọlọ́ọ̀bà kọ́ ni Ọlọ́run ọ̀rọ̀ ẹnu lásán ni òní Ọlọ́run náà ni ẹ pè mí èmi ó dá yín lò ẹ pè mí màá dá yín lò nígbà tẹ́ ẹ ti forí balẹ̀ fún nǹkan mi tẹ́ ẹ sì fi ọ̀fọ̀ tẹ́ ẹ fi pè tẹ́ ẹ fi ṣàdúrà Ọlọ́run á dá yín lò ẹ̀yin ẹ púpọ̀ mọ̀ọ́sẹ̀ dúdú ẹ fi wẹ̀ lálẹ́ kẹ́ tó sùn ẹ fi wẹ̀ lálẹ́ kẹ́ tó sùn ní alẹ́ pátápátá kẹ́ tó sùn a kì í fi epo rárá o torí pé epo ti wà níbi iṣẹ́ náà rẹ́dì ẹ jẹ́ ká fi wẹ̀ ká tó sùn tó bá di ijọ́ kejì tá a bá tún lágbára ẹja sí ijọ́ kẹta ẹ jẹ́ ká ṣe wò ó tá a bá ti di ọwọ́ ẹ̀ tá a bá ní bolo fẹ́ gbé gbà nínú ìgbésí ayé ẹ̀ wọ́n gbìyànjú iṣẹ́ yìí ẹ wo kò jù bẹ́ẹ̀ lọ èmi náà lọ́mọ yín tòótọ́ àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Ọlátìbóyè táyé mọ̀ sí ìwé jẹ́ ẹ̀rí tó bá dìgbà bẹ́ẹ̀ á tún mọ mọ́rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá ẹ má gbàgbé láti subscribe sórí ètò kílè kò fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn kan mi tá a ti ṣe àti èyí tá a ti ṣe torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ tó ó dàbọ̀. ẹgbẹ́ ewé ń jẹ iwájú sani ti tàwa Ọlọ́run ló dé wa láyé yìí ṣe bóun lóhun tó ṣolókùrò wa lẹ́ṣà ẹgbẹ́ wa ò ní tú o. alright èèyàn mi ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Táíwò Ọlátìbóyè yìí pírẹsidẹ̀ntì tí a ní èjì rẹ̀ o wíríwírí lójú orogún